Bọ́lá Tinubu gbé wa padà síbi tó ti gbé wa padà síbi tó ti gbé wa aláàlọ́mọ́ àwọn náà ti mú gbé bọnu wọ́n ní kí Tinubu gbé àwọn padà síbi tó ti gbé àwọn wọ́n láwọn ò lọ́mọ́ wọ́n ní mọ́tò táwọn owó yìí wọ́n ní ọkọ̀ àgbákò ni wọ́n lórí ibú mọ́tò ni yéé kí ló dé Tinubu kí ló ṣẹlẹ̀ báyìí èmi ò ṣáà láìkì wàhálà lèmi ò fẹ́ mi ì láìkì yàn máa jà ọdún ni ayabo ọdún ni amìrin gidi gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la ó yé o ibi tá à ń bá lọ yìí ó dàbí ẹni pé ọdún 2025 yìí kò fẹ́ yabo fún wọn ní nọ́ọ̀tì o 2025 yìí kò fẹ́ yabo àwọn nọ́ọ̀tì táwọn ò lọ mọ́ wọ́n níbi táwọn dé dúró yìí wọ́n ní kí Tinubu tẹ break wọ́n láwọn òde we no dey go anywhere again wọ́n ní your heads kí Tinubu ṣí gbogbo land border wọ́n ní kí Tinubu ṣí gbogbo border kalẹ̀ wọ́n ní àwọn fẹ́ with immediate effect gbogbo land border pátápátá gbogbo border ṣé wọ́n máa ń lé àwọn ọmọ wa káàkiri tó máa lọ gbé rẹ̀ sí tó máa ń pa ìmọ̀ye wọn wọ́n ní kí wọ́n ṣí gbogbo land border wọ́n wá ní gbogbo companies headquarters gbogbo factories headquarters tó wà ní Lagos State wọ́n ní mọ́ kí ò lè máa wọ́ọ̀kì kí bàbú máa ṣọ́ọ̀pù o wọ́n ní gbogbo headquarters gbogbo iléeṣẹ́ lálálá tó wà lẹ́kọ̀ọ́ wọ́n ní kí Tinubu kó lọ sí Àbújá ó padà get started everything padà fọ́ lójú báyìí wọ́n ní Àbújá yá wọ́n láwọn ò gbọ́n pa o wọ́n ní Tinubu ti pa wọ́n o wọ́n ní kódà many times táwọn bá fẹ́ lọ láti Àbújá sí Èkó táwọn bá lọ ra tíkẹ́ẹ̀tì fún plane báyìí àdàbẹ̀ nípa àwọn ń lọ Èkó lọ sí London ní price burúkú tó máa gbélé àwọn wọ́n ní gbogbo ayé lọ sí pé Nàìjíríà ń jẹyà ṣé lóòótọ́ ni Nàìjíríà ń jẹyà èmi Ọlọ́run ò ní já mọ̀ yà Ọlọ́run àbí kí lẹ́ni kí n sọ Ọlọ́run ò ní já mọ̀ yà wọ́n ní everybody kí Tinubu dá tax padà sí 3% o or else I'm ma use everything táwọn bá ní every humanity táwọn bá ní láti fight here lójú everybody máa bó o àwọn làwọn mí ní tó wà lẹ́ àbí ká wọ́pọ̀ ẹ̀dùn náà yín tèmi ṣáwọn èèyàn kankan ò sí mi bí ẹ bá mi share fídíò yìí gbogbo àwọn atẹnu wa ò tọrọ tá à ń pariwo Yorùbá nation tó ń bú wa ẹ bá wa share fídíò pé ó ti di kíni máa ń fà á já o èmi kọ́ ni mo sọ fún yín o ẹ sọ fún ọ pé ó ti di kíni máa já bútẹ́bútẹ́ o ó ti di gòbe ó ti wá di wèrè pátápátá báyìí wọ́n kàálẹ̀ fún Tinubu báyìí over 300 companies ni wọ́n lọ pàdé o ìjọ tó yọ Ọlọ́run ṣé bó ṣe ń lọ ìṣẹ́ láìké Yorùbá tó sọ̀rọ̀ wọ́n ní ọ̀rẹ́ ọ̀tá mi wọ́n lọ́tá mi ni ṣé lóòótọ́ ni àsìlègò yìí ìṣẹ́ láìké ṣé kó máa lọ bẹ́ẹ̀ sódùn mọ́ yín Tinubu wọn ló fẹ́ pín Nàìjíríà ṣé lóòótọ́ ló fẹ́ pín Nàìjíríà wọ́n Tinubu bá mi sọ̀rọ̀ wọ́n ní monopoly ní Yorùbá o èyí bàbá yìí mò ń sọ fún yín wọ́n ní monopoly ní Yorùbá wọ́n láwọn Yorùbá wọ́n ní monopoly ní wọ́n ẹ̀mùn kan tó jẹ́ monopoly wọ́n ní àwọn ń ṣiṣẹ́ nísìn wọ́n tó tún bí wàhálà eléyìí wá sí ọ̀rọ̀ Tinubu gan ti sú èmi tí mò ń pè ní bàbá mi gan ọ̀rọ̀ ẹ̀ ti sú mi Ọlọ́run ogun gbọ́ ó ló máa ṣe increment ṣé mo pè dáadáa ẹ wo idea la ní no English ojoojúmọ́ ni mo sọ fún yín increment in telecommunication gbogbo ṣé ìṣe pé tí àwọn èèyàn máa di báyìí ṣé lómi tó yẹ pé kí ni 100 naira lóra tó fi ń dún rẹ̀ nínú wọ́n náà máa increase by 100%. Telecommunication iye tẹ́ fi ń wo show data yín wọ́n náà máa increase by 100%. àwọn náà ti láwọn gbà wọ́n ní gba MTN kínní kan àwọn Glo mi rántí àwọn orúkọ tó kù tó fi ń pè àló wọ́n ní kàn kó gbé wá sí Àbújá wọ́n láwọn ò lè máa ṣiṣẹ́ káwọn táwọn bá pè láti north sí Èkó ẹ̀kú máa pè àwọn tó wà lẹ́kọ̀ọ́ àbí kílẹ̀ ni mo sọ ọkọ̀ tó wà nílẹ̀ ẹran tí ò yí ni
ẹnì kan gbọ́dọ̀ wá ọ̀bẹ àwọn tó wà lẹ́kọ̀ọ́ ẹ má wulẹ̀ pè wọ́n ẹ má pa àwọn tó wà lẹ́kọ̀ọ́ ẹ má ṣe bísínẹ́sì pẹ̀lú wọn ẹ̀yin ẹ má ṣe bísínẹ́sì yín pẹ̀lú àwọn tí yín kéde má gba fáàtì àbí ẹjọ́ wò lẹ́ni ṣé bí mo ṣe dájọ́ yẹn dá èmi ò fẹ́ wàhálà ni èmi ò fógun ẹni tó kájú pẹ́lú ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní owó bí tá a wà tó ló ń jẹ bá rí ni tó bá rojú kéèyàn fàyè jẹ tẹ́ bàtà ẹni kan máa gbogbo company gbogbo headquarters bọ̀ l'Abuja Abuja tó ti yé yín at least Lagos state nìkan ló ṣe jẹ́ pé ibi tó sèfù díẹ̀ ní Nàìjíríà sèfù díẹ̀ náà dẹ̀ ni èmi ò bá ní àwọn family wọn tó bá wà lẹ́kọ̀ọ́ kó máa pè wọ́n lórí fóònù bóyá kó máa kọ lẹ́tà wọn ẹ̀dẹ̀ kí ló dé wá rẹ́rìn nísìn láyé àtijọ́ ṣe bí lẹ́tà là ń lò tàbí communicate wọ́n á dẹ̀ kọ lẹ́tà wọ́n á dẹ̀ fi wọ́n lọ́kọ̀ kó mú fáwọn family wọn tó wà lẹ́kọ̀ọ́ so wọn ní yọ telecommunication tariff lórí ẹja gbọ́ lẹ́nu wọn kí wọ́n analyse ẹ̀ díẹ̀ mí ìtẹ́fẹ́ máa rí bẹ̀tí mo fẹ́ bèrè lọ́wọ́ yín ṣé èké tí mò ń ṣe fún yín ṣe láìkẹ́ kí ẹ bá mi kọ sí comment section Yorùbá Wuyi fans ẹni àmì ẹ̀bọ̀ mo rí yín mo tún àlè mo bẹ́rí Yorùbá Wuyi fans o mo rí yín mo bẹ́rí mo rí yín mo tún àlè mo bẹ́ ẹ bá mi dáná tap send ẹ ló pé mo kò dé orúkọ mi Abíọ́lá TTS ó ní mi ò fẹ́ wàhálà ẹjọ́ àgbọ̀kùn lẹ́nu. Ahmed Tinubu met a single unit of that ban A 60 to 70 naira, and today Nigerians are buying a single unit from ban A over 200 naira. We have seen the reform policy in full security, and today's President Bola Ahmed Tinubu met Nigerians buying a bag of rice at the rate of 30 to 35,000 naira. But today a bag of rice in Nigeria is over 100,000 naira. We cannot be consuming the goods and services while the Lagos will be benefiting from the BTA. We are saying that Nigerians will vehemently reject any attempt to increase communication tariff. We are going to use anything humanly possible within the ambit of law to reject it, to fight it, until the normalization has come back to this country. We reject the increase of BAT. We vehemently reject the increase of BAT, and we call on the federal government even to take the VAT back to 3%, because Nigerians are not even seeing the benefit of the increase of taxes or collecting taxes in Nigeria. Today, presidency cannot account what they have done with the removal of subsidy fuel money. Where are they? What have they done with them? What the Nigerians have benefited from the fuel subsidy and all other subsidies that are removed in this country? Nigerians cannot attest to it. There is no any infrastructure that is allocated to that. There is no any development people here, so that at least we will know the views of other groups and our affiliate group on the tax reform bill. You see, what we are seeing is that there are so many reforms that this administration brought, and we have gone through this tax reform bill chapter by chapter, page by page. We have scrutinized it, and we have seen what the content of the reform bill. You see, the petroleum industry bill, which I believe that it is more important to Nigeria and Nigerians than this tax reform bill, almost took over 10 years in the National Assembly before it becomes a law. Suddenly, the federal government is rushing. Suddenly, the federal government developed a much personal interest on the tax reform bill. We have experienced the tax reform bills, and we have realized that there is not even clear definition of terms in that reform bill. If they say derivation at what point? If you are talking of derivation at the consumption point, do we have the actual data what Nigerians are consuming from various states? We don't have. If we are talking about derivation at the headquarters of the company, that means Nigerians will be worshipping Lagos. This is what we are talking about. I refer you to section 3, subsection 3, section 7, subsection 6, section 8, subsection 2, section 23, 28, 118, and 141. That is the supremacy clause of the Constitution. Even if I refer you to the derivation formula, that is section 77. That is talking about the distribution of the derivation point. If you are talking about section 59, that is talking about the funding of NIDA, NASENI, and TED Fund, which I believe that all of you knows the contribution of this agency to Nigerian development. Especially, particularly, I'm talking about TED Fund. TED Fund is funded now by 3%. By next year, it will be funded by 5%. In the next 2019, TED Fund will be funded by 50%. In the 2030, they will cease the funding of TED Fund, which automatically is telling you that the infrastructure development, the research activities, and even the training and the on-training of the lecturers at the university will not go well. So this is what we are saying, that
that democracy, the basic principle of democracy is consultation. We urge the federal government and the National Assembly to halt deliberation on the bill, to go back to the grassroots and consult Nigerians until all the terms are clearly defined, until all the ambiguities are clearly defined, and until the policy become a popular policy rather than stay an unpopular policy. The administration has brought so many policies in this country. We have seen the reform of policy in petroleum sector, and today Nigerians are buying petrol at the cost of over 1,000 naira. We have seen the reform in the electricity sector, and today the ban A we are talking about, they cannot even enjoy that 20 hours of electricity, and President Bola Ahmed Tinubu met a single unit of that ban A 60 to 70 naira, and today Nigerians are buying a single unit from ban A over 200 naira. We have seen the reform policy in food security, and today's President Bola Ahmed Tinubu met Nigerians buying a bag of rice at the rate of 30 to 35,000 naira, but today a bag of rice in Nigeria is over 100,000 naira. We have seen the reform in the aviation sector, and today a ticket applied from Lagos to Abuja, Abuja to Lagos, Kano, Maiduguri, and other places, you will assume that you are even a international ticket. We have seen the reform in the education sector, and many students cannot even afford to go and pay school fees. Go to unity colleges, go to federal colleges, students cannot even afford to pay that fees. We have seen the reforms. We have seen the reform in forex exchange, and today dollar is skyrocketing between 1,700, 1,600, and 1,500 naira. Naira is no longer appreciating over dollar, and dollar is always appreciating over naira. The government is disastrous. The government is catastrophic. The government is bringing more harms and good to the society. Nigerians are no longer enjoying the administration of Bola Ahmed Tinubu. Let me say it categorically clearly. We are even requesting that President Bola Ahmed Tinubu should take this country back to where he met it before. Even if we believe that Buhari has done nothing to the country, but that those days of Buhari are even better than days of President Bola Ahmed Tinubu today. Nigerians are suffering. The empirical evidence of suffering of Nigerians cannot be undermined by any Nigerian. Not only Nigerians, but the whole world knows that Nigerians are suffering. Go to the inflation rate. Today, inflation rate, we are talking about almost 34.something% of inflation rate. Food inflation, we are talking almost about 40% in Nigeria. And the government is comfortable with that. The leaders are comfortable with that. Nobody is saying anything. And we think that we can hold our arms without saying anything. Enough is enough. Nigerians cannot take it. Nigerians will reject vehemently any policy that is detrimental to Nigerians. We cannot take it. And recently, 2 to 3 days ago, we are talking about the increase in tariff of communication companies. See how the government are, in fact, they are inhuman. They are inhuman. They are not even the way the Nigerians are moving. They are talking about even increase in tariff of communications. How will you think that Nigerians can afford to any communication now? Therefore, in conclusion, we are saying it categorically clearly that if President Bola Ahmed Tinubu has any veil or reform that he wants to do in this sector, we call on him firstly that all land borders in this country must be open. We cannot allow Lagos to be enjoying 70 to 80% of importation in this country. All communication companies, all headquarters of any company in Nigeria that is situated in Lagos should be taken back to Abuja, so that at least Nigerians will enjoy the same derivation with any other state in the country. Because we cannot be consuming the goods and services while Lagos will be benefiting from the BTA. We are saying that Nigerians will vehemently reject any attempt to increase communication tariff. We are going to use anything humanly possible within the ambit of law to reject it, to fight it until the normalization has come back to this country. We reject the increase of BAT. We vehemently reject the increase of BT, and we call on the federal government even to take the VAT back to 3%, because Nigerians are not even seeing the benefit of the increase of taxes or collecting taxes in Nigeria. Today, presidency cannot account what they have done with the removal of subsidy fuel money. Where are they? What have they done with them? What the Nigerians have benefited from the fuel subsidy and all other subsidies that are removed in this country? Nigerians cannot attest to it. There is no any infrastructure that is allocated to that. There is no any development that is situated to that increase. Even before the end of the meeting, the audience are rejecting the bill in its current form. We rejected it in its current form. We call for a wider consultation because we believe that democracy is all about consultations. The position of CNG, it's not the position of CNG. We have over 300 groups here, youth, women, business organizations, and other stakeholders. We are rejecting the bill in totality in its current form. We are calling for a wider consultations. People need to be consulted so that the bill will live or will become a popular policy rather than its current condition of unpopular policy that Nigerians are not happy with it.
We are telling the government that Nigerians are suffering. The government should do anything humanly possible to alleviate the suffering of Nigerians. Food items are skyrocketing. Services are skyrocketing in Nigeria. Nobody's enjoying the country and nobody's enjoying the administration. All the subsidies that the federal government remove in any sector should be brought back to Nigerians. Taxes should be reduced. VAT should be reduced to 3%. All land borders must be opened. Yes. All policies that will alleviate sufferance in Nigeria should be aided and persuaded with immediate effect. All policies that are detrimental to the living conditions of Nigerians should be rejected. The National Assembly should see to it that at least they have sabotaged the policies that are detrimental to the consequences of Nigerians. Insufficient sensitization to citizens to get them to understand the import of this reform. The citizens that are going to pay are clear about how long it will take for them to begin to see the impact of the reform when it is implemented. And it is also very clear, so many things have been done, in the closet, and therefore people are now questioning why it should not be an open issue like it had been done in the past, so that concerns of citizens can be harnessed and be taken into, so that they are mainstream into this reform in order to make the implementation very, very fair, justifiable, and people that are bringing out this money do so in a manner that they are convinced. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi pa àwọn Naija. Ṣé democracy lèyí? Oya. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi pa àwọn Naija. Ṣé democracy lèyí? Mo ti sọ fún yín pé ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́ wàhálà wà ní jíìmù ni. Ó ti wá yó tán báyìí nísìn. Ó ti wá kó guiding. Ó fẹ́ ṣe shadow boxing pẹ̀lú ẹ̀yin olówó. Wọn ò bí yín kú. Ẹ gbọ́dọ̀ face ẹni ta ló bí yín. Ẹni face kíni. You all have to face it. Ìgbà táwọn ọmọ tálíkà ń pariwo pé ìlú le. So ìsìn àwọn olówó mọ̀ pé ìlú le. Ọlọ́mọ ṣe wá ń tálíkà. Ẹlẹ́rìí má ṣe wá ń ta ń lòṣì. Wọ́n ti sọ pé ayé ò kí ń bá aládánwò ṣe. Ayé kò kí ń bá aládánwò ṣe bó ti wùn kó mọ báyìí. Nígbà tí wọ́n ń wọlé tí wọ́n ń pa tálíkà. Bọ́ọ̀tà kẹ pariwo aside fún religion or ethnic group. Bọ́ọ̀tà kẹ pariwo. Ṣùgbọ́n gbà tí Tinubu wá mú ẹkùn ẹ̀yin olówó náà dání nísìn. Ìyà yẹn ó jọ ń jẹ anybody ni. Over 300 stakeholders they were gathered. Ìsìn dẹ̀ mọ̀ pé ráìtì wọ́n bá ní 300 wọ́n fọ́ di 1000 àbí. Ráìsì wọn lóòótọ́. Ebi ń pàdú lóòótọ́. Ṣùgbọ́n wọ́n affect ẹ̀yin náà. Tẹ́ bá fẹ́ lọ láti ibì kan sí ibì kan ẹ gbọ́dọ̀ san mọ́tò ni ẹ gbọ́dọ̀ plane ṣe bẹ̀rẹ̀. Ọmọ Yorùbá how far how market ṣé kó máa lọ bẹ́ẹ̀ ṣé kó go on sàn. Ẹ wá rántí pé tó bá ń lọ bẹ́ẹ̀ tí Tinubu bá fi lè bọ́lẹ̀ lórí àpèrè. Tinubu jọ̀tọ̀rí ọlọ́ ṣé bí ṣe wà yìí alára kò mọ̀ ìyá ni mí àwọn ìwò kí mọ̀ nǹkan tó wọn mọ̀ pé mi náà ní ìṣù o wọ́n bá rí Yorùbá wù báyìí ó ṣe wá dàbí ẹran létà wà báyìí ìlú mi hàn ní ọmọ yìí ó dé mi gan tí mò ń rún lábẹ́lẹ̀ ó kọjú òye ẹ̀dá o ṣùgbọ́n láì tàwàyàwó nípara wa o. Mo fẹ́ ṣe show obìnrin kan ó parẹ́ torí mo rí tó ṣe fídíò tó ní ọkàn òun ò lórí ọkọ ló ṣe parẹ́ ìyá tí ayẹ kí n bú ẹ lọ́nà ọ̀run o mo ń bọ̀ wá bá ẹ tí ó ti ń bá ráyè ní máa padà farabalẹ̀ ṣe fídíò ṣẹ́yìn ẹ̀yin tèmi ẹ̀yin fáǹsì mi ẹ fọwọ́ sọ̀yà pé mi ò ní para mi ayé tàwa yìí ajọ máa fi wèrè pọ́ọ̀tì ẹ̀ ni o ogun gbọ́ aláwọ̀ aláì ayé ẹ̀kan tàwa yìí ajọ máa fi wèrè pọ́ọ̀tì ẹ̀ ni we no dey go anywhere ẹja sọ̀rọ̀ wọ́n ní ìjọba Tinubu wà inhuman ẹjọ́ kí ni mi gbọ́ English that is just the issue mi gbọ́ English ẹjọ́ kí ni mí ní inhuman tó má níyàn wà inhuman kí èèyàn má ní ẹ̀mí èèyàn lára àbí ṣé mo right kí èèyàn má ní woman feeling àbí ṣé ẹranko wà ní bàbá Tinubu ni àmà wàá dáre
àwọn èèyàn ní kí Tinubu wọ́n ní kí àwọn northerners wọ́n ní kí Tinubu reverse everything with immediate effect. All telecommunication companies and all other companies must be reversed back to Abuja with immediate effect. See effect ni Tinubu náà ò gbọ́n kankan náà ti gé wọn létí lọ tọ́lọ́ máa parí mi ìṣe àfẹ́ wa tọ́lọ́ máa parí ìjà mi ò fẹ́ wàhálà tọ́lọ́ máa bá wa settle case abẹ́ẹ̀pọ̀ ti ń dẹjọ́ ni ẹ̀pọ̀ ti ń di wàhálà èké ni ẹ láìpẹ́ àmì ẹ̀pọ̀ kí ni ìtumọ̀ yín woman ẹ bá mi explain sí comment section ìjọ má bínú tó ní ọlọ́ ṣé ẹ enjoy ṣe ṣáwádà yìí inú mi ṣe à ń dùn ọlọ́run ò ní bà mí ní ọkọ̀ níbẹ̀yìn náà ní jẹ́ fans mi. Number 2 ó ní Tinubu government is disastrous láyìn ṣe tsunami ní ìjọba apanirun níjọba Tinubu ṣé wàá burú ìṣèjọba Tinubu burú ìjọba ó burú ju cancer lọ ni ẹ má bínú if you think ẹ ṣé kò tó wọ́n yìí sìn ṣé kò kàn no ìwọ tó bá rí mi nígbà tí mò ń dààmú ọ̀gbẹ́ni títí ẹ bá dé mi ò rí ẹ o Ọlọ́run ìgò Abacha ni mo lò ìgò dúdú ni máa lò báyìí nígbà tí mi ń dààmú ìwọ lùkèwé pọ́n mi lé lọ́rẹ́ yẹ́ mi sí pọ́n mi lé báyìí òun lọ́rẹ́ yẹ́ mi sí tó bá pọ́n mi lé mi gan-an ní yẹ́ ẹ sí tẹ́bí ń pa ọ̀tá díkà tá à ń pa pẹ́jà dá dúró wọ́n pa wá wọ́n ṣe gbá wọ́n ṣàwo Tinubu tí wọ́n ṣí Buhari ṣí bọ́dà ilẹ̀ Haúsá kalẹ̀ ó ti South West ṣe báwọn olówó ìṣẹ́bẹ́ nípa àwọn ògbọ́n ni àwọn ògbọ́n pa ó wá kàn wọ́n sí lórí VAT wọ́n bẹ̀rẹ̀ sí ní ranjú ẹ fẹ́ kéku ni who laugh last laugh best first to do you no dey pay ni o first to do no dey pay ẹ continue láti máa pariwo ẹ jẹ́ mo bára yín fà lọ disastrous wá mi kọ́ mí nìyẹn wọ́n ní Tinubu should take them back to where he picked them if possible he should take them back to Buhari's regime níbi tí dọ́là ti jẹ́ 300 àbẹ̀lò ní dọ́là ń sìn dọ́là rẹ̀ ti di nígbà yẹn dọ́là ti di 15 16 17 nísìn mo fẹ́ béèrè lọ́wọ́ ṣé lè pe ọlọ́kadà mo ń dí tẹ̀rí mo ń lọ báyìí mo ń dìfẹ́ǹdì bàbá mi mo tún dìfẹ́ǹdì àwọn nọ́ọ̀sì bẹ́ẹ̀ tí mo lẹ́ẹ̀kì mo fẹ́ máa ṣe bí àwọn Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ mọ́dẹ̀ máa ti bà ó ń pé kó lówó gbowó ó ní kí Wọ̀fà kó fẹ́ wúlẹ̀ olówó gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀ Ìwọ̀fà jẹ́ wúlẹ̀ ò gbọ́dọ̀ sanwó àṣé kó lè bá a dìjà kó lè bá a dá pọn ni kọ́ máa dé yẹmí lè rí jẹ níbẹ̀ ni ohun tẹ́mi fẹ́ ni wípé nọ́ọ̀tì ẹ gbọ́dọ̀ gbà bàbá Tinubu ẹ̀yin náà gbọ́dọ̀ gbà kó lè bá a di anything ni èmi ò fógun mi ì fẹ́ jà àmọ́ kó lè bá a sọ pé ẹja á pín gààrí kó ní kálukú lọ ń lù ẹ̀ ká pín gààrí ẹ jẹ́ ọ̀fọ̀ ti tọ̀ sí gbẹ̀gì kó ní kálukú kẹ́pẹ́ dání kó ní kálukú lọ sí go everybody should go there to their mother's tent na by force make we live together are we the same thing ṣàlùkù bákan náà ni ṣàjọra wa kó ní kálukú lọ ń lù ẹ̀ everybody should go to their mother's tent mi gbọ́n kankan tó bá yẹ pé nǹkan tó máa ṣẹlẹ̀ náà ni bá Tinubu olówó gbowó Ìwọ̀fà jẹ́ ìwúlẹ̀ kó dá pọn kí Yorùbá nation ṣáà ti jáde ní tèmi nírọ̀wọ́ ọ̀rọ̀ sẹ̀ kó lówó àtolówó mọ̀jọ́ bára wọn fà á káwọn àgbà Yorùbá nation wà ká sẹ́tù ká má ní wàhálà mi mọ̀ wọn ìkọ́ni. Number kí ló tún kàn take us back to where you meet us Tinubu wà in woman all land borders should be opened ìjọ tó yẹ Ọlọ́run ẹ má gbàgbé àwọn bọ́dà wa náà ní South West because only the border should be open with immediate effect mo fọ Ọlọ́run ọba bẹ̀yìn ẹ ṣe ní láàrin ìbúre kan gbọ́dọ̀ ju kan ọ̀dọ̀ àwọn ọlọ́fà ni mo lọ ọlọ́fà mọ́jọ́ lálọ́mí ọmọ abiṣujú ọkọ ọmọ ìjàkadì lóru tọ̀fà ọmọ láàrin ìbúre ikun ò gbọ́dọ̀ ju kan tí kan bá ju kan nílé ọlọ́fà mọ́jọ́ ogun ló máa ń dà kalẹ̀ o ọba Tinubu ṣe ń páyé Buhari tó síbẹ̀ yẹn tó ti ọ̀dọ̀ tiwa olódà gbogbo họ́ọ̀họ́ ọ̀pá fúnpá Yorùbá nation kalẹ̀ nísìn torí ibi ti fẹ́ fọ́ ojú wa wọ́n bá ti ní ẹṣí old border èmi ò ní wọ́n fẹ́ kó kinní kan wọlé o tí ń bá wí ní ẹ wí o èdè tí ń bá pè ní ẹ pé ohun tí ń bá wí ní ẹ wí o èdè tí ń bá pè ní ẹ pé ohun tí ń bá wí ẹ má sọ ìyẹn ló lè fa ìbínú kan tí bá sọ ní ẹ sọ o ẹ
ẹ má yí mọ́ mi lọ́wọ́ o. Bá Tinubu ní kẹ́ ṣe all borders, all land borders, border orí ilẹ̀ẹ́lẹ̀. Àkótó ní jọ̀wọ́ sí mú àwọn ọmọ kan tó intercept wọn. Àwọn àlìmọ́njìrì. Over how many ọmọ 100 tí wọ́n kó kíá ní senator kan ti bọ́ta. Ó ní wọ́n fẹ́ kó wọn lọ sílé kéwú l'Àbújá ni. Àwọn ìfẹ́ lọ sílé ọmọ ọdún 4, ọmọ ọdún 5. Ibo náà ti rí àwọn ọmọ yẹn gangan. Ẹ máa pẹ́ ẹ̀ ń sọ̀kan mọ́ ń sọ mí o. Àwọn ọmọ yẹn níbo náà ti kó wọn wá. Wọ́n fẹ́ kó wọn lọ sílé kéwú l'Àbújá. Àbí àwọn táwọn boko àwọn obìnrin tó ń kó ṣé kìí ṣe pé wọ́n ń bá wọn sùn wọ́n ń bímọ sí. Àwọn ọmọ yìí bo ni wọ́n ń sùn kó tó di pé wọ́n dàgbà tó bẹ́ẹ̀ yẹn. And in anything tó bá ti mú wọn báyìí àwọn sínétọ̀ wọn ti jáde, tó bá ti mú wọn àlẹ́ àwọn kíní kan wọn ti bọ́ta, tó bá ti ṣe kíní kan àwọn kíní kan ti bọ́ta. Is this how we will continue? Ta ni wọ́n gangan? Ibo làwọn ọmọ yẹn ti wá? Ibo náà ń kó wọn lọ? Ilé kéwú bo ní. Ó máa lẹ́tí kẹ́ o. Bá ṣe ń bá lọ yìí. A ti fa wèrè lọ́yún. Ọlọ́run. A ti fa ọmú wèrè báyìí. Ó tún wá jẹ́ ọmú tó lómi. Bá Tinubu ó gàpọ̀ ọmú wèrè báyìí. Ó ń sá lọ gbẹ́ngbẹ́ngbẹ́. Wèrè náà fi ọmú lé. Ọmọ tèmi ká o. Wèrè náà fọ ọmú lé Tinubu báyìí. Ọmú ní omi tẹ̀lé Tinubu báyìí fara. Tí a bá try ká dá dúró pẹ̀lú sàndóró tí Tinubu ń ṣe yìí. Ọmọ Yorùbá dúró máa rí àtàlátàbà bá àlàrúbá. Àmọ́ kéékèèké ta ló bí wọn? Ibo ni wọ́n ń kó wọn lọ? Ibo ni wọ́n ti kó wọn wá? Ibo ni wọ́n ń sùn kó tó èjì yẹn? Wọ́n ní wọ́n ń kó wọn lọ sílé kéwú lọ ṣe kíni? Ṣé wọ́n lè fi kéwú ṣiṣẹ́ ní bank? Ṣé wọ́n lè fi kéwú ṣiṣẹ́ ní other companies? Now they are saying they should bring everything in Lagos, all the companies in Lagos down to Abuja. Àwọn dẹ̀ ń ká àwọn ọmọ ilé ìjọsìn Abuja lọ kàwé lọ kéwú l'Abuja. Okay, kéwú ló máa fi run telecommunications. Wèrè làwọn pípò yìí o. Ọlọ́run. Ṣé kò máa lọ bí? Ṣé kò máa bára wọn fà? Ṣé kò ní máa bára wọn fà? Àwa wà níbí. If you have not subscribed to this YouTube channel, you are missing o. Ẹ tẹ subscribe button yín báyìí. Ìbànújẹ́ òsì fẹ́ni tẹ́yìn ẹ̀ tààtà lórí péjì yìí. Àwọn ọlọ́mọdé arógun ìbànújẹ́. Nǹkan ò lọ lè kéwú. Ó dàbí ẹni pé mi ò gbọ́rú ẹ̀rí ilé kéwú kò sí wàhálà. Lagos cannot be enjoying 70 to 80% in this country. We cannot worship Lagos. Lagos ìdídí. Odòrìṣà. Kẹ́ tó di pé Lagos dòrìṣà tẹ̀sọ́ pé lè worship. Iṣẹ́ ni Lagos náà ṣe. Àwa Yorùbá iṣẹ́ náà là ń ṣe. Tó bá wọ òsùn la ṣe súnmọ́ wájú. Tó bá ọmọ tó bá ṣẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n á to igi sí nídìí ni. Tó bá Yorùbá ò ní bímọ kalẹ̀ kó wá gbégbá bára lé lọ́wọ́ kó ní kó máa lọ ṣàlèmọ́ ń jìrì. Yorùbá kódà kó jẹ́ pé ata ló ń tà wọ́n á try gbogbo ìró òdì wọn báyìí. Wọ́n òbí mi ó máa fún ìró òdì ẹ̀ báyìí àfúnpa ni. Ìyá mi gbowó lápò kọ́ mi lè lọ sí school. Yorùbá àwa la máa ṣe obìnrin mi dó okòkò tọ̀. Wọ́n bá ẹni tí ò yẹ kó bá obìnrin mi sùn tó kọ́ mi ẹ lè bá a survive. Obìnrin mi gbé abẹ́ ẹ̀ka lè wọ́n bá sùn. Àwa ò sùn la ṣe súnmọ́ wájú. Ẹlòmíì báyìí àtọkọ àti ìyàwó wa split ara wa báyìí ni wọ́n máa lọ Canada kí mi wà Nàìjíríà kí n máa tọ́jú àwọn ọmọ. Ilẹ̀ Yorùbá ọkọ tí mo máa pe ìyàwó. Mo yẹ̀ ṣẹ̀wọ́n ọmọbìnrin kan wọ́n ní kí n fẹ́ kí lè bá àríwé gbẹlùgbà. Ó máa wá fẹ́ ìyàwó máa mú àlè. Ẹ rò bí nǹkan dùnú ni fún wa. À ń sá kúrò nílé. Ẹlòmíì ìyàwó àtọkọ àtọmọ ẹ máa di ẹrù yín báyìí ní pàǹpà. Àlè. Àwa ń súnmọ́ wájú. Ẹ̀yin tẹ́ni ẹ̀ ń sùn. Tó pé ẹ̀ enjoy tariff 3%. Ẹ̀ enjoy tariff rate 3%. Àwa ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá wọ́n kó wá fẹ̀yìn. Kẹ́ máa ná. Okay. Ó dáa àwa náà ò ṣe mọ́.
kò sọ́bọ̀ ń dọ̀rì mọ́ gbogbo ọ̀bọ̀ dọ̀rì sí wọ́n ti ń lo Mercedes Benz ojú wa ti já ojú wa ti là aláàṣẹ abídọ́dọ́ ni ọ̀fọ̀kọ̀ wèrè dóyìn ni ẹ̀jẹ̀ ń kó no àwọn kan tó bá ń pọ̀ bí Nàìjíríà Yorùbá máa ń ṣe láti jẹ́ kọ́ ọmọ wọn jẹ́ èèyàn láyé lè bá mi kọ́ sí comment section ìyá mi wọ́n ti mọ́ àwọn onílẹ̀wọ́ lápò wọ́n ti mọ́nú kí ni tó máa ń jẹ̀yàn yẹn tambolo tó gbogbo lápò kọ́ mọ lọ sí school tó máa lọ sí school tó jáde tí ò tún ríṣẹ́ ìyá yẹn ò tún ní dúró a tún lọ gbowó gúrú mi àlóyá bó jẹ́ London máa lọ bó jẹ́ Canada máa lọ ọmọ òde tí ìrìṣẹ́ ní Canada kò tí ìrìṣẹ́ ní London ọmọ máa struggle pé ìyá mi tó gbowó àwọn tó gúrú mi owó lápò wọ́n máa wá wọ ìyá máa lọ gbé àsìnú tambolo ẹni tàtọ́ ọmọ bá wá pè màámi bó ni mi tí ìrìṣẹ́ ni akọ mi dáadáa ni mi tí ìrìṣẹ́ ni tí mo bá ríṣẹ́ màá send owó yẹn o ṣé wọn yọ yín lẹ́nu ìyá tó máa wá pa á Elédùmarè bá wa bless gbogbo ìyá àwa tí ìyá wa ti kú Elédùmarè bá wa ṣe kú nísìnyí fún wọn tó kí n bá reincarnate ìyá mi kó reincarnate wá sọ́dọ̀ mi 1 million times she will be my mother 1 million times àwọn tó dẹ̀ wà láyé kó lọ́n jẹ́ kán jẹ wọn mọ́ gbogbo òbí pátápátá àtẹ̀yìn bàbá wa náà o ẹ má ní mo dá yín lọ sọ́tọ̀ kí lọ́n jẹ́ kí gbogbo abáyé ká jẹ wọn mọ́ wọn máa bí ìyá mi pé màmí báwo ọmọ kan mẹ́rin ò tí ì ríṣẹ́ náà ìyá máa parọ́ fọ́mọ the only irọ́ táwọn ìyá wa máa ń pa fún wa nìyẹn anything that will affect us they don't want to see it dáadáa ni mo wá àwọn onígúrú mi ṣẹ̀ṣẹ̀ fìyà ṣẹ̀ sí tán ni o àwọn olówó lápò wọ́n ṣe fìyà ṣẹlẹ́yà tán ni o wọ́n ṣe gbẹ́yà létí tán ni o wọ́n ṣe tìyà mọ́nú inú kíní ìhó tambóló tán ni o àwọn apárọ̀ fọmọ ẹ̀ ọkọ mi dáadáa ni mo kódà kò sí nǹkan kan pínrín ṣé ìyá sí ní fa àwọn olówó lápò mo ti bá wọn sọ̀rọ̀ kódà wọ́n ní kí wọ́n ṣe ọmọlúàbí irọ́ ni o tí kò fọmọ ẹ̀ fún wàhálà ṣùgbọ́n ìbá ti yọ tiyín lábẹ́ báyìí ẹ ti gbé pàánù lé lọ́wọ́ alimọ́njiri alábàbíyàlà alẹ́màmùsà àbábíyàlà ojú ẹ̀fọ́ ni máa bó. All companies headquarters situated in Lagos should be bring back to Abuja with immediate effect. They play. Lọ sí school ọ̀bọ. Ṣé lọ sí school ọ̀bọ? Ṣé àkànbí tó wà ń bẹ̀ yìí? Ọmọlódé orin yìí. Wọ́n ti gé etí ẹ̀ lọ. Gbogbo ń pa. Àwa tá jẹ́ ti ẹ̀gán tá ń pariwo pé Tinubu ìlú kò gbọ́ anything. Wọ́n ti fa etí ẹ̀ báyìí. Odidi ni o wọ́n gé o wọ́n fa etí ẹ̀ mọ́ agbárí ẹ̀ wọ́n fa lọ ni Tinubu ò gbọ́ pẹ́kẹ́ kò gbọ́ ṣínṣìn báyìí kò gbọ́ ẹni náà tábà kó àwọn èèyàn wá sí tí wọ́n á kó gbọ́ kọ́mpìnì sí Àbújá àwọn náà máa ṣiṣẹ́ ń bẹ̀ àwọn òwò náà máa ṣiṣẹ́ ń bẹ̀ àwọn àlèmọ́ ń jírí tẹ́ǹkó káàkiri ń táyé bá sọ ẹ́ dáa ṣe bóun náà ó fi ìbú ẹ bòdọ̀lá òun táyé bá sọ ẹ̀dá ayé ilé òun táyé bá sọ ẹ̀dá ṣe bóun náà ó fi ìbú ẹ bòdọ̀lá ó bá tètè tèrò náà pa o torí ọjọ́ iwájú ó bá tètè tèrò náà pa o torí ọjọ́ iwájú ọ̀rẹ́ mi òun táyé bá sọ ẹ̀dá pàdí mi òun táyé bá sọ ẹ̀dá ṣe bóun náà ó fi ìbú ẹ̀ bòdọ̀là àwọn ọmọ àwọn tó ń sọ̀rọ̀ yìí àwọn stakeholders yìí àwọn ọmọ tí wọ́n wà lábẹ́nu wọn ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ kan fẹ́ lọ kó wọn lọ sílé kéwú wọ́n lọ kó jihad sí wọn lórí bó ṣe ń sọ fẹ́yìn mùsùlùmí tẹ wà ńlẹ̀ Yorùbá tó bá tẹ ẹ lọ sí skul tó bá ti kàwé tó bá ti lọ sí skul àbí ò lọ sí skul ni lọ kọ́ṣẹ́ ọwọ́ má jẹ́ kí wọ́n sọ ẹ́ di àlìmọ́ńjìrì kó má yẹ pé ọjọ́ ọ̀la wọ́n á padà fún ẹ ní 1,000 naira wọ́n wá kó ọ̀rọ̀ burúkú sí ẹ lórí wọ́n á ní kó lọ pa ọmọ ìyá ẹ̀ wọ́n á sọ pé òun jà fún ẹ̀sìn ọmọ ìyá tẹ̀lé fẹ́ lọ pa yẹn àìmọye pásítọ̀ tó yẹ pé wọ́n ní jagamu nínú ilé o wọ́n ní kó lọ pa ọmọ ìyá ẹ̀ tó bá yọ báyìí tí pásítọ̀ ti rí ẹ ní kọ́nà tó bá bẹ̀lẹ̀ ń gó sójú wíńdò tó bá bẹ̀lẹ̀ ń gó tó bá ṣe tó kọ́ ẹlẹ́wẹ̀ẹ́gbẹ́ jihadi sangana tó bá fún ẹ píù awo lọ nìyẹn wẹ́ gbàtọ̀ bá dọ̀hùn wọ́n máa rí 72 virgin ìyẹn náà tó ẹ̀ ṣe kò máa ń 72 virgin ibi tó bá ń rún dé ẹjọ́ máa yanjú ẹ̀ ẹ lọ kọ́ṣẹ́
ẹ̀yin kéékèèké náà tẹ́tọ́ pẹ́ sọ́ra ẹni wòlíì pásítọ̀ àrínà ẹ fi ràn lẹ̀ èmi ò ní kò sẹ́ńtọ́ lọ́run pé o mi ì ní kò sẹ́ńtọ́ lọ́run ránṣẹ́ o àìmọye àwọn tẹ́pọ́ lọ́run ránṣẹ́ tó wọ́n pé wọ́n á sọ̀rọ̀ báyìí bó ṣe máa rí nìyẹn ṣùgbọ́n ẹ fi ṣe ọwọ́ kun Nigeria of today is not joking Nigeria tàwa kò play àgàgà 25 we listen we don't judge 2025 fún ààrẹ ló ń judge ààrẹ báyìí because kò gbọ́n pa kí ni bàbá yẹn ti ẹ̀ ń repeat náà wọ́n sọ kíní kan Tinubu ti fáwọn èèyàn lápá tẹ́ńsọ̀nù bàbá yẹn sọ kíní kan wí kíní kan ẹ bá mi kọ́ sí comment section tẹ́ bá rántí Tinubu padà fún everybody ní hypertension ẹ gbọ́ bàbá yẹn and we are saying all we are saying categorically ẹ wo ojú everybody ti wọ́ ó ti padà categorically anybody Tinubu ti padà fọ́ everybody lójú Yorùbáwùyí lórúkọ tèmi Yorùbáwùyí lèmi ń jẹ́ o if you are coming on this page for the first time I like self-appraise Àbẹ̀ní Òjó ni mi ọmọ ọlọ́lọ́ yìí lọ́ọ́ rafa ìlọ́gbọ́dìlẹ̀ yọ àkọlọ́ lọmọ lọ ní lọ́rọ̀ ọmọ wọn àṣì lọmọ ìpùnpùn èmi lọmọ eégún méjì àpéni méjì ọ̀lẹ́lẹ́rú mẹ́fà ó fẹ́ gbọ́ I am the one and only Akalolo of Yorùbá land adáhùn ọ̀lẹ́ Yorùbá ọmọjọmọlọ yòóló ètí òpè méjì Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀ ó máa pààrọ̀ tiwa wà déwájú federal government o tó bá sáìn ló máa déwájú Elédùmarè ajé ògùn ń bọ̀ àti tòsí yìí kí wọ́n lọ́run lójú lásán ilẹ̀ kí wọ́n lọ́run lọ́fẹ̀ẹ́ wá kú bí 99 times tó bá wá padà wá lè wá di mẹ́túsẹ́lá o kó wá gbéṣẹ́ sórí àwọn tó ní how far market báwo ní ṣíkú máa lọ rí èyí ṣe kó èlòmí àní why you laugh too much if you laugh too much you wanna cry too much Ọlọ́run jẹ́ kémi rógun ẹkún why are you laughing torí mi ṣé mo dún àbí mo tọwọ́ bọ̀ àbí mo fàdíyà madam be serious at once wọ́n tó wá serious wá lọ sí Yaba post ni o ó ti gbọ́ if you love me thumb up lórí ṣe even if you don't love me mi ò rán iṣẹ́ ṣe love nǹkan tí mo sọ love ṣe wá àti thumb up lórí wá wá ṣe n tún bọ̀ mo ń bọ̀ àwọn tó gbọ́ wọlé péjì mi ògún gbọ́ owó ọmọ náà bá má ṣe bẹ́ẹ̀ we don't give up nínú líle báyìí àwọn máa ń le sí ìpẹ́ gbọ́ wọlé péjì mi àti máa fara wa lẹ́pọ̀n báyìí ni ẹ mọ oríkì olóyè Sunday Igboho ní oríkì yẹn fọ́ọ̀nì sí mi gan Ọlọ́run ìyá kan ti kọ́kọ́ sí comment section náà kan ó ní ìyá bóyá ìyá tiẹ̀ ní bàbá I know you love ẹ̀ pọ̀n oríkì olóyè Sunday Igboho ó ní ó di fàmí fà ó fẹ́ pọ̀n ó fi ẹ̀ pọ̀n dísà ejò kínkínkín ó di fàmí fà ẹlẹ́pọ̀n ń fẹ́ pọ̀n ejò ń fẹ́ pọ̀n ọwọ́ ẹni tẹ́pọ̀n bá já sí òun ló lè pọ̀n ó lágbára ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ lé péjì mi ṣẹ́jọ́ tó lọ́wọ́ ẹ má wọ ẹnu mi ẹ̀yin tẹ́ ń wò mí ẹ bá mi subscribe ẹ tẹ notification bell ní sí hall kí a bá mi tẹ thumb up lórí show kí ẹ wá kọ kọ́mẹ̀ntì ní pọ̀ ká push fídíò yìí àwọn máa push ẹ lọ síwájú ni ó ti di fàmí fàǹsìn àwọn ti mú ẹpọn péjì mi dání èmi ti ń fà àwọn náà ti ń fà ọwọ́ ẹni tí péjì bá já mọ́ òun ló ní péjì Yorùbáwùyí fans are you ready to fight this with me Yorùbáwùyí fans ṣe ready láti gbèjà mi ẹ jẹ́ ká let's go on ẹ fẹ́ gbé ẹ wo màá tún mú mi wá èmi gan mo ti mí nìyí báyìí see you on my next show dàbọ̀.